Yeah, good morning wherever you are watching me today. Our program, how are you using your talent? Is on the show now. Good morning once again. My own name is Samuel Olanepekunluwagbemiga. People known as Acknowledges. So this is our program. We talk about how are you using your talent. Is your talent useful for you? Did you have your talent? Yeah. Mo sọ fún yín pé kò sẹ́ni t'Ọlọ́run dá sílé ayé yìí tí kò ní ẹ̀bùn kan tàbí kejì. Báwo ni wọ́n ṣe ń lo ẹ̀bùn tiẹ̀? Àwọn ẹlòmíràn máa ń ní ẹ̀bùn tó méjì mẹ́ta tó dẹ̀ máa ń wà yusuf fún wọn. Báwo ni wọ́n ṣe ń lo ẹ̀bùn ẹ̀? Ọ̀nà wo ni wọ́n ṣe ń gbà lo ẹ̀bùn ẹ̀? Ṣé ẹ̀bùn ẹ̀ wúlò fún ọ? Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká ṣe gírì ká láti máa lo ẹ̀bùn wa. Mo sọ pé nínú next program wọn tá bá máa ṣe lóyìí tó jó ní pé a máa sọ̀rọ̀. We are going to talk about some parents tí wọ́n pé wọ́n fẹ́ kí ọmọ wọn lo ẹ̀bùn wọn. A máa sọ̀rọ̀ nípa irú ẹ̀bùn wo gangan ni ìwọ gan ní. Báwo ló ṣe lè dictate ẹ̀bùn ẹ̀? Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí báwo ló ṣe lè lo ẹ̀bùn ẹ̀. Irú ẹ̀bùn wo ló ní? Number one, ọmọ kékeré tẹ́ bá ti ń fura sí láti kékeré tó ti ń to nǹkan méjì mẹ́ta jọ tó ń ṣe ẹ ti máa mọ̀ pé tó tẹ́tẹ́ pé ó jó kínní papọ̀ ó sọ di nǹkan. Irú ọmọ bẹ́ẹ̀ ó ti mọ̀ pé ẹnjìníà ni. Wọ́n gẹ́gẹ́ tí mo fúnra ẹ̀ mọ̀ pé ẹnjìníà ni wọ́n. Ọmọ mi tó bá ti lọ nílé àwọn afẹsẹ̀ gbá gbogbo nǹkan lá máa fẹsẹ̀ gbá. Ẹ ti máa mọ̀ fún mi eléyìí is a footballer. Jẹ́ pé kò ní gbélé ìfídì ni èrè bá rí bí wọ́n ti ń gbá bọ́ọ̀lù inú rẹ̀ á máa dùn ní láti pé wọ́n fẹ́ wo bọ́ọ̀lù inú á máa dùn ní. Wọ́n máa ti mọ̀ pé wúwo tó gbọ́ tó bá ti ń tàkíyèsí nǹkan báyìí you know we are a footballer. Okay. Àti kékeré ni fọ́ìsì ó ti bó ṣe máa ń kọrin tó yẹ pé tó máa ń kọrin àwọn èèyàn máa ń fẹ́ràn tó ṣe máa ń kọrin bí àwọn ṣe pè church. So wọ́n á ti mọ̀ pé you are a singer. Báwo lè disturb ara rẹ̀? Yeah. Nǹkan tó kàn nílò láti hard mọ́ you need hard education. Wọ́n ní láti hard education mọ́. Kò sí ẹ̀kọ́ tẹ́lẹ̀ tó bá ní tó bá hard education mọ́. Kò wà yusuf fún ẹ. Tó bá wà yusuf fún ẹ ó máa lójú àwọn ibì kan tó máa dé tó máa need education. Má jẹ́ kí ẹ̀bùn ẹ kó disturb education. Yeah. So ìwọ tó dẹ̀ rí pé àti kékeré lè ó ti ń jó ẹ wá ti kọ́ máa ṣe pín orin ni ó ti bẹ̀rẹ̀ sí ní mú jó. You are a dancer. Please try to find your own talent and make use of it. Yes. Ìgbà kúkúrú la ní láyé yìí. Mo sọ ní last program tá a ṣe ní most of our ẹlòmíì talent wọn wà yusuf wọn. Ìgbà tí wọn mọ bí wọ́n ṣe máa lò. They don't know the value of that talent. So ẹlòmíì tó bá ti mọ pé ilé lòun mọ láti kékeré tó tún mọlé tó mọ mo ti kọ́lé kò civil engineer ni ẹ́. You don't need to disturb yourself. But most of us rárá o ilé ṣe civil engineer o I want to become a doctor. Yes. Ìwọ tó bá dẹ̀ ti ń rí láti kékeré pé tí ìkan lára àwọn ẹgbẹ́ bá ṣe léṣe ó ti ti máa ń kásìkà ó ti ti máa ń kóra mọ́ pé you are a nurse or doctor. Please let's make use of our talents. And number two, ẹ̀yin òbí tẹ́ ẹ fẹ́ support àwọn ọmọ yín lórí talent wọn. Please I'm begging you once again. Ẹ jẹ́ ká máa support àwọn ọmọ wọn lórí talent wọn. Most of our okay, like let me say this one. Samuel Eto'o bó ṣe wà talented yẹn. It's fair. Àwọn bàbá ẹ̀ support ẹ̀ tẹ́lẹ̀ but ọjọ́ tí wọ́n rí bó ṣe ṣe àtọ́jọ́ náà àwọn parents ẹ̀ ti support ẹ̀ lọ́mọ yẹn ti make ẹ̀ láyé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin parents wa ṣáà pé tí tó bá ní ọmọ kan nínú ìdílé ẹ̀ tó ń kọrin tàbí tó ń gbá bọ̀ bàbá privilege gidi ló jẹ́ fún ẹ
torí kò síbi tí football ò lè dé níbi tí nowadays tá wà yìí kò síbi tí wọn ìlò kò síbi tí wọn èdè kò síbi tí wọn tí ò gbórúkọ wọn ó jẹ́ ọ̀nì gálò ta ló mọ àwọn parent ẹ̀ but orúkọ yẹn ibi tó orúkọ yẹn ti dé nobody òun gẹ fúnra ẹ̀ gan kò mọ̀ Victor Moses Mikel Obi ṣàwọn parent àwọn jẹjẹ Okocha but ó jẹ́ kó orúkọ yẹn jáde wọ́n kò tí ì sẹ́ni tó tún gbé orúkọ yẹn tó tún gbá orúkọ wọn yẹn tó tún gbé wọn lórí sókè but tẹ́ bá support àwọn ọmọ yín tẹ́ bá support talent wọn tẹ́ bá support dream wọn kò sí bó ṣe fẹ́ make bó ṣe fẹ́ come to pass. Please, our parents, let's support our own child, our daughter. Please, I'm begging you, let's support them. Enjoy support wa. Torí Ọlọ́run mo ṣe ń bẹ̀ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yìí feel pé wọ́n ní parents. Yes, last program mo sọ̀rọ̀ nípa Davido. Borúkọ Adeleke tẹ́lẹ̀. They are billionaires before, but once tí talent kan jáde láti inú ilé wọn orúkọ yẹn tó spread all over the world. Please, let's support our own children. Please, let's support them. Àfi orúkọ Ọlọ́run bẹ̀yìn. Bible said Bíbélì sọ pé ó ní ó ní ẹ̀bùn ẹni máa ń lànà fún ni. Yes, please jẹ́ ká support àwọn ọmọ yìí. Olúwa máa ràn wá lọ́wọ́. Next program tá máa tún máa ṣe a máa sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní talent, a máa sọ history wọn tí wọ́n ní talent, táwọn òbí wọn ṣe support wọn ẹni táwọn òbí wọn support wọn, báwọn ní kálukú wọn ṣe hustle tí kálukú wọn ṣe di celeb. Àwọn máa sọ in acting, in footballer, in singing, in dancing, in all over entertainment tó bá ti jẹ́ talent. Tó bá jẹ́ pé wọ́n talented, àwọn máa sọ history wọn kalẹ̀ máa bí wá sọ́dọ̀ yín. See you next program. Bye.